Psalm 19, orin Dafidi kàndínlógún. Àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo Ọlọ́run, àti òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn, Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àti àwọn òru èèyàn ní búburú, fi ìmọ̀ hàn. tí kò dúró ní Kò ẹnu sì sí ọ̀nà ohun àwọn kan tàbí ẹlẹ́ṣẹ̀, èdè kan àti tí kò sì níbi tí jókòó a ní kò ibùjókòó gbọ́ ìró àwọn wọn. ẹlẹ́gàn. Ìwọ̀n Ṣùgbọ́n ńlá dídùn inú gbogbo rẹ̀ wà ayé ní já, òfin Olúwa, àti ọ̀rọ̀ àti wọn nínú dé òfin rẹ̀ òpin ni ó ayé. ṣe àṣàrò ní ọ̀sán Nínú àti wọn ní ni ó òru. gbé pàgọ́ fún Yóò sì oòrùn, dàbí igi tí a gbìn sí tí ó etí dàbí ipa ọkọ odò, ìyàwó tí ń tí ń jáde so ní èso rẹ̀ ìyẹ̀wù jáde rẹ̀ ní wá, àkókò rẹ̀. tí ó sì Ewé yọ̀ bí rẹ̀ kì yóò ọkùnrin sì rẹ̀, alágbára láti àti súré ohunkóhun ìje. tí ó ṣe ni yóò máa ṣe déédéé. Ìjáde lọ rẹ̀ Àwọn ní ènìyàn láti búburú kò rí òpin ọ̀run bẹ́ẹ̀, wá, ṣùgbọ́n àti wọ́n dàbí àyíká rẹ̀ ìyàngbò sì tí dé afẹ́fẹ́ ń fẹ́ ìpìlẹ̀ lọ. rẹ̀. Nítorí Kò sì náà sí ohun tí àwọn ó ènìyàn fi búburú kì yóò ara dìde pamọ́ dúró ní kúrò nínú ìdájọ́, ooru bẹ́ẹ̀ ni rẹ̀. àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró Òfin ní Olúwa àwùjọ pé àwọn olódodo. ó ń yí ọkàn Nítorí Olúwa padà, mọ ọ̀nà àwọn ẹ̀rí olódodo, Olúwa dáni ṣùgbọ́n lójú, ọ̀nà àwọn ènìyàn ó ń búburú sọ ni yóò òpè di ṣègbé. ọlọ́gbọ́n. Ìlànà Olúwa tọ́, ó ń mú ọkàn yọ̀. Àṣẹ Olúwa ni mímọ́, ó ń ṣe ìmọ́lẹ̀ ojú. Ẹ̀rù Olúwa mọ́, pípé ni títí láé. Ìdájọ́ Olúwa lé òtítọ́, òdodo ní gbogbo wọn. Wọ́n ju wúrà dáradára púpọ̀, wọ́n sì dùn ju oyin lọ, àti ríró afárá oyin. Pẹ̀lúpẹ̀lú nípa wọn ni a ti ṣi ránṣẹ́ rẹ̀ létí, àti ní pípamọ́ wọn èrè púpọ̀ ń bẹ. Ta ni ó mọ ìṣìnà rẹ̀? Wẹ̀ mí mọ́ kúrò nínú ìṣìṣe ìkọ̀kọ̀ mi. Fi ìránṣẹ́ rẹ sẹ́yìn pẹ̀lú kúrò nínú ẹ̀ṣẹ̀ ìkùùbù. Má ṣe jẹ́ kí wọn kí ó jọba lórí mi. Nígbà náà ni èmi ó dúró ṣinṣin. Èmi ó sì jẹ́ aláìjẹ̀bi kúrò nínú ẹ̀ṣẹ̀ ńlá nì. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi kí ó ṣe ìtẹ́wọ́gbà lé ojú rẹ. Olúwa, agbára mi àti olùdáǹdè mi.